Ìbà Elédùmarè ọba tó láyé ọ̀run kábíyèsí, ọba àwọn ọba olúwa àwọn olúwa, ọba tí kò yí padà, ọlọ́run tí fọba jẹ, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba tó dá yín sí, ọba tó dá mi sí, ọba tó jẹ́ ká lè máa bẹ, ọba tó jẹ́ kí gbogbo wa kí a rí ọjọ́ òní, ọba tó jẹ́ kí a rí ètò ṣe kábíyèsí Elédùmarè. Kú lé làkàrà lé, ẹ̀kú ọ̀nà làkérò ọ̀nà, ẹ̀kú oko ni àkí ara oko. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí jákèjádò àgbáláyé, ọdẹ ọdún bí ṣe àlàáfíà ni ẹ wà. Àlàáfíà yín kò ní di fíafíà. Àtúndé lónìí pẹ̀lú àlọ́ àpagbè látún mú wá fún yín lónìí gẹ́gẹ́ bí ìṣe wa. Àmọ́ kí n tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé láti wo ìsàlẹ̀ fọ́nrán yìí. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, ẹ dákun ẹ tẹ bọ́tìnì subscribe kí ẹ sì wo àmì ọmọ káre kú iṣẹ́ ètò ṣe àtàǹpàkò bí eléyìí ní abẹ́rẹ́ kí ẹ tẹ eléyìí náà. Ẹ ṣé púpọ̀. Àlọ́ mi dá fìrí gbàgbọ́, ó dá lórí ìjàpá tìrókò ọkọ Yánníbo àti ọkùnrin àgbẹ̀ kan. Ọkùnrin àgbẹ̀ kan wà ní ìlú Ìjàpá ní ayé àtijọ́. Ọkùnrin àgbẹ̀ yìí ó jẹ́ àgbẹ̀ àgbẹ̀ gidi ni ọkùnrin yìí ó ń ṣiṣẹ́, tó bá dáko oko rẹ̀ ó lọ ṣáláàlú, tó bá gbin iṣu yọ bọ̀kùbọ̀kù, tó bá gbin ẹ̀gẹ́ tilẹ̀gẹ́ rẹ̀ ó ta. Ṣùgbọ́n ní ọdún tí à ń sọ yìí, èrè ni ọkùnrin yìí gbìn. Ọkùnrin àgbẹ̀ gbìn èrè yìí, ilẹ̀ ó lọ ṣáláàlú, ẹ̀yin ò fẹ́ rí òpin oko ọkùnrin yìí. Gbogbo ẹni tó ń kọjá tó ń wo oko yìí ló kí ọkùnrin yìí kú iṣẹ́ tí ó ṣe. Nígbà tí ó di àsìkò láti kórè, gbogbo ẹni tí ó bá ń gba oko àgbẹ̀ kọjá lọ sí ìlú òdìkejì, gbogbo wọn ló máa ń wo oko tí wọ́n wù wọ́n. Bẹ́ẹ̀ Ìjàpá náà wà lára àwọn tí oko yìí máa ń wù. Oko a máa wo Ìjàpá, ṣùgbọ́n alápá má ṣiṣẹ́ ni. Ìgbà tó tó àkókò ìkórè, ọkùnrin yìí ó lọ sínú oko rẹ̀, ó kọ́ ahéré kan sí ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀. Ó pe àwọn ọmọ, ó pe ìyàwó, ó kó wọn lọ sí oko yìí. Ó sì tún bẹ àwọn èèyàn lọ́wọ́ ẹ̀ pẹ̀lú láti wá ràn lọ́wọ́ láti wá kórè èrè tí ó gbìn sí oko rẹ̀. Ó gba àwọn èèyàn lọ́wọ́ ẹ̀, tó bá di ní ọ̀sán, tán bá ti kórè ẹ̀wà yìí, wọ́n á kó àwọn ẹ̀wà yìí, àgbà àwọn pàdé wọ́n sá lóòrùn. Tó bá di alẹ́, àwọn kan tó gbà lọ́wọ́ ẹ̀ lọ́sàn-án, wọ́n mọ lé ẹran dànù àbí ẹyẹkẹyẹ tí ó bá fẹ́ fi jẹ. Tó bá di alẹ́, wọ́n yanjú pàdé kúrò nínú ẹ̀wà, wọ́n sì fẹ́ ẹ̀wà yìí, wọ́n fẹ́ pàdé, wọ́n fẹ́ dànù. Tí ó bá di bí alẹ́, nígbà tí òṣùpá ó yọ, tó òṣùpá ó dàbí ọ̀sán, Ìjàpá náà ti máa kọjá lóko yìí, ó sì wú oko yìí wú gan-an ni. Wọ́n á rò pé ọgbọ́n wo ló lè dá tóun fi lè jẹ nínú èrè oko yìí. Ni ó bá múra lálẹ́ ọjọ́ kan, ó wá lọ lúgọ sí abẹ́ àwọn ewé kan nínú oko yìí. Bí àwọn òṣìṣẹ́ àgbẹ̀ yìí, bí gbogbo wọn ṣe dé oko, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ kíní pàdé ẹ̀wà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ dànù gbogbo àwọn ìdọ̀tí tó wà lára ẹ̀wà. Tí wọ́n bá ti ń fẹ́ ni Ìjàpá ó ti orin bẹnu, yóò mọ̀ pé má fẹ́ fẹ́rẹ̀ sí mi mọ́ fẹ́rẹ̀, má fẹ́ fẹ́rẹ̀ sí mi mọ́ fẹ́rẹ̀, aṣọ fẹ́rẹ̀ kí mo ró, ẹ̀wù fẹ́rẹ̀ kí mo wọ̀ fẹ́rẹ̀, má fẹ́ fẹ́rẹ̀ sí mi mọ́ fẹ́rẹ̀, ọmọdé yìí ò ní gbọ́ràn fẹ́rẹ̀, gbówó ò ní gbọ́ràn fẹ́rẹ̀, àìfẹ́ fẹ́rẹ̀ lóru gànjọ́ fẹ́rẹ̀, má fẹ́ fẹ́rẹ̀ sí mi mọ́ fẹ́rẹ̀. Yóò kọrin lọ, bó ṣe kọrin, ẹ̀rù bà àwọn òṣìṣẹ́ pé irú ọ̀rọ̀ wo ni ó sọ̀rọ̀ lórí ìgbé àfẹ́wé, ibi oko àfẹ́ nǹkan ọbẹ̀. Gbogbo wọn wọn mú eré ìgìgísẹ̀ wọn, ó kàn wọ́n ní ìpàkọ́ báyìí bí wọ́n ṣe sá lọ. Wọ́n sá délé, wọ́n rò fún àgbẹ̀. Ṣùgbọ́n Ìjàpá tiẹ̀ bó ṣe rí pé wọ́n lọ,
ni ó bọ́ síbi ẹ̀wà, ó kó àpò tó gbé dání, ó bẹ̀rẹ̀ sí ní kó ẹ̀wà síbẹ̀, ó rọ gbogbo ẹ̀wà sínú àpò ni ó bá mú ilé lọ. Àgbẹ̀ wò pé irú rọ́wọ́ ni àwọn ilé ìpàbírú ọ̀rọ̀ wo ni wọ́n sọ̀rọ̀ kàntànkàntàn wo ni èyí tí wọ́n sọ yìí. Nígbà òdìjọ́ kejì lónà bá múra ló bá gba oko lọ. Lọ́sàn-án wọ́n kórè ẹ̀wà bọ́n ṣe. Nígbà òdi alẹ́ tí wọ́n tún fẹ́ fẹ́, bí wọ́n ṣe fẹ́ fẹ́ ẹ̀wà yìí ní ìjàpá tún mú orin gbọ̀nà tí ń pè má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́, fẹ̀rẹ̀ má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́, fẹ̀rẹ̀ aṣọ fẹ̀rẹ̀ kí mo ró, fẹ̀rẹ̀ ẹ̀wù fẹ̀rẹ̀ kí mo wọ̀, fẹ̀rẹ̀ má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́, fẹ̀rẹ̀ ọmọdé ò ní gbọ́ràn, fẹ̀rẹ̀ bí kò ní gbọ́ràn, fẹ̀rẹ̀ má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́, fẹ̀rẹ̀ fẹ́ fẹ́ràn lórúkànjọ́, fẹ̀rẹ̀. Àgbẹ̀ yìí gan ló ṣáájú àwọn tó ń sáré tán méré ní àgbẹ̀ bá mú ọ̀nà pọ̀n ló sá eré, ṣùgbọ́n kàkà kó mórí lélé ó gba ilé aláwo lọ. Ìgbà tó dé tó rò tí babaláwo gbé Ifá janlẹ̀ ló ní àkàrà 9 ni wọ́n lọ dín, òun ni wọ́n lò láti fi ṣe nǹkan ètùtù. Ìpè tán bá ṣe nǹkan ètùtù tán gbogbo èèyàn ni ó mọ ẹni tó ṣe iṣẹ́ ibi yìí. Ni wọ́n bá àgbẹ̀ bá gbà ló bá gba ilé lọ. Wọ́n dín kàrà, wọ́n kó lọ bá babaláwo náà wá tẹ̀lé wọn lọ sóko. Nígbà ó di alẹ́ ó ní kán gbẹ́ kòtò kan, wọ́n gbẹ́ kòtò yìí, wọ́n wá mú àwọn igi tí ẹnu ẹ̀ ṣe ṣóṣóṣóṣóṣóṣó, wọ́n fọgbọ́n gbé sínú kòtò yìí, wọ́n fi dólẹ̀ nínú kòtò náà. Ìgbà tó ń fi gbogbo àwọn kinní ìdólẹ̀ ń bẹ̀, wọ́n wá mú ewé fẹ́rẹ́fẹ́ kan, wọ́n tẹ̀ sí orí kòtò yìí, wọ́n wá ra gbọ̀n iyẹ̀pẹ̀ sórí ẹ̀, wọ́n wá kó àkàrà lé lórí, wọ́n wá lúgọ. Ìgbà ó dalẹ́ àwọn òṣìṣẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ wọn bí wọ́n ti mọ̀ ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní tún fẹ́ ẹ̀wà, wọ́n tún ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ ní ìjàpá tó mú orin kọ bí wọ́n ṣe kọ lẹ́ẹ̀kan. Ìgbà tó bẹ̀rẹ̀ orin yìí tó bẹ̀rẹ̀ sí ní kọ, jìnnìjìnnì bo àgbẹ̀mí tó wà, àwọn òṣìṣẹ́ gbogbo wọn ti sá lọ. Àgbẹ̀ ò lè kúrò ní ojú kan torí babaláwo tó ní ó dúró ti òun. Babaláwo fúnra ẹ̀ gan ti fẹ́ máa tọ̀ sí ara pẹ̀lú ohun tí wọ́n ń gbọ́ tó ń kọrin pé kán má fẹ́ fẹ̀rẹ̀ sóhun mọ́. Ìjàpá gbórí tí gbogbo wọn sá lọ, ó bẹ̀rẹ̀ sí ní kó ẹ̀wà bíi ti àtẹ̀yìnwá. Bó ṣe fẹ́ máa lọ gbogbo òórùn àkàrà ni ìjàpá bá mórí lébi àkàrà. Ṣé ìjàpá sì fẹ́ràn ẹ̀bẹ̀ àti àkàrà? Ọ̀rẹ́ méjì ní bẹ́ẹ̀ láyé. Bí o bá ka fojú fẹ́ni má fọkàn fẹ́ni, lábẹ́ mi tó fẹ́ ní dénú.